mo ki gbogbo iyan to n gbo mi nibi kibi ti e ba wa fun anfani iwo to ba se pe o ki n gbo awon video wa tele to wa gbo ile oruko temi ni Dr. Olalekan Sanlami alaafin isembaye in temi ma n se lori social media o ni pe ma n soro nipa awon nkan ti awon baba nla wa to n lo laye atijo sugbon ti a o lo laye isin to wa n yo sile fun wa awon ile o ni a n pe ni asa yoruba asa ko papo mesin esin ko papo masa in ta n so yi o wulo fun en to je muslimi bakan na o wulo fun eyan to je kristeni ati elesin abalaye gbogbo en to ba ti jo mo yoruba na le lo awon kan ti a n so yi kini mo wa fe so loni ohun na ni ogun ti awon agbalagba ton ma n se fun awon onisowo abi awon ton taja ton fi n fowo lo si shop won laye atijo iṣẹ́ tí ogun náà máa ń ṣe òun náà ni pé ká ta ọjà warawara owó ta bá sì pa kó lè máa mọ́ wa lọ́wọ́ tá a bá ti fẹ́ ṣe ogun yìí ẹ̀yẹ́ ká wa ewé egúre tó ń pè ní water leaf òun náà ni bákan náà a wá ewé ẹ̀fọ́ òdú ewé méjèèjì a wá gun papọ̀ pẹ̀lú ọṣẹ omi díẹ̀ òun ni a fi po ọṣẹ náà ta bá ti gun papọ̀ tán ẹ jẹ́ ka kò sínú ike funfun ta bá ti ń lọ sí ọjà wa níbi ta ti ń tajà ẹ ká máa fi ọṣẹ yìí fọwọ́ pẹ̀lú àṣẹ ọlọ́run ẹni tó bá fi ọṣẹ yìí fọwọ́ owó tó bá ń pa níbi ọjà owó yìí a máa mọ lọ́wọ́ ẹni tó bá sì jẹ́ pé tó bá pàtẹ ọjà àwọn èèyàn kì í yà díẹ̀ náà ni ẹ jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ ẹ jẹ́ kó máa fi ọṣẹ yìí kó máa fi fọwọ́ pẹ̀lú àṣẹ ọlọ́run yóò rí yàtọ̀ mo wá fi àsìkò yìí mo fi ń pe gbogbo ọmọ yorùbá association kan ni èmi máa ń polówó orúkọ association náà òun ni association of africa tradition and culture aatc nǹkan tí ẹgbẹ́ yìí tó wà fún òun ni pé n tí wọ́ bá mọ̀ sọ n tèmi náà bá mọ̀ màá sọ kí a máa fi kọ́ra wa lọ́gbọ́n pàápàá jùlọ nípa ọ̀rọ̀ ogun ìbílẹ̀ tí àwọn baba ńlá wa tó ń lò láyé àtijọ́ tó bá ṣe pé ogun inú rírun ẹyọ kan ni wọ́n mọ̀ tó bá sọ nínú ẹgbẹ́ náà ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n á sọ ogun ẹ̀yìn dídùn fún ẹ àti orí fífọ́ ṣe wá rí pé àǹfààní ara wa á jọ máa jẹ́ ni nkẹ́yọ kan tí wọ́n mọ̀ ó ṣeé ṣe kó padà mọ nǹkan ọgọ́rùn-ún tó bá darapọ̀ mọ́ ẹgbẹ́ náà àti wá darapọ̀ kò nira ẹ̀yẹn kàn sí Dr. Lekan Sanlami lórí whatsapp nọmba wọn kì í ṣe nọmba téèyàn ń pè ṣùgbọ́n whatsapp message òun ni nọmba náà wà fún 08028565188 ni nọmba náà ẹyin tó wá ṣe pé ẹ máa ń wá sí àwọn program tí a máa ń ṣe tí ẹgbẹ́ wa máa ń gbé kiri ìpàdé di January 27 nílùú ìbàdàn ní 2024 ọlọ́run yóò ṣọ́ ẹ̀mí wa ju ìgbà náà lọ ìwọ tó bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ tí à ń sọ̀rọ̀ yìí N2,500 ni registration bákan náà N2,500 òun náà ni ID card láti darapọ̀ mọ́ ẹgbẹ́ náà ẹ kàn sí mi lórí whatsapp nọmba mi ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ darapọ̀ kò ní ṣe pẹ̀lú program ta fẹ́ ṣe ní January torí ẹlòmí àmà ni ìbolẹ̀ tún ti fẹ́ ṣe program èmi náà fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ ọ̀tọ̀ nípa fẹ́ ṣe program ọ̀tọ̀ ni pé a fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn tí wọ́n ti darapọ̀ tán máa ń wá sí program wa la máa ń lọ sí ìlú wọn lọ ṣe program kì í ṣe pé ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ kó lóun wá dúró de ìgbà tá a fẹ́ ṣe program nílùú tí òun wà kò sí ìlú tẹ wà tẹ́ lè darapọ̀ mọ́ ẹgbẹ́ gbogbo ìlú tó bá ti jẹ́ pé whatsapp délùú náà ẹ lè darapọ̀ mọ́ ẹgbẹ́ náà ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa ìran yorùbá kò ní parun àṣà ìbílẹ̀ yorùbá kò ní bàjẹ́.